kásán ẹ sì kú àtàárọ̀ àkójọpọ̀ ìròyìn la mú wá sí tìgbọ̀n yín adédayọ̀ olúwọlé lorúkọ tèmi ń jẹ́ ṣáájú ẹgbọ́ kókó inú ìròyìn náà bí buwọ́lù tí àwọn olóyìnbó ń pè ní subscription ṣíṣe ìwádìí àwọn agbófinró nípa ìjínigbé ọpẹ́ ni fún olódùmarè ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́ iléeṣẹ́ móhùnmáwòrán HMI TV sọ̀rọ̀ wípé gbogbo ẹ̀yin tẹ ń wò wá kí ẹ má ṣe gbàgbé ṣíṣe ìbuwọ́lù tí àwọn olóyìnbó ń pè ní subscription ẹ lọ sí ìkànnì HMI TV ní YouTube kí ẹ buwọ́lù iléeṣẹ́ agbófinró ṣe ìwádìí ìjìnlẹ̀ nípa jíjí arábìnrin kan gbé tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọláòyè Wúrọ̀ọ́lá tí ìwádìí náà sì ń tẹ̀síwájú nípa bí ọwọ́ yóò ṣe tẹ àwọn ajínigbé náà àti bí wọn yóò ṣe dóòlà ẹ̀mí ọmọ náà.